gbogbo ewé lóògùn pátápátá gbogbo ewé kò sí ewé tí ò dáa àwọn kan ní medicinal plant kò sí nǹkan tó jẹ́ medicinal plant all plants are medicinal. ewé kí là ń pè léwé ohun tá a wé là ń pè léwé ohun tá a wé ohun tí nǹkan ìkọ̀kọ̀ tó wà nínú ẹ̀ tó yẹ pé tá a bá wọnú ẹ̀ a ò lè rí nǹkan tó wà nínú ẹ̀ gbogbo nǹkan agbára láyé yìí Ọlọ́run fi sínú ewé mo fún àpẹẹrẹ ṣé ẹ mọ̀ pé a lè fi ewé jólé tá a fi jólé tá a kàn pápọ̀ tá a lè jí a lè sọ́nà a tún lè fi ewé kọ́lé I don't even believe the word plant and ewé ó bára mu rárá ni torí plant tó mọ̀ sí ohun tá a gbìn àbí kankan ṣùgbọ́n ewé ohun tá a fi àṣírí sínú ẹ̀ láńpẹ̀ léwé tẹ́ ẹ bá jó ewé ó ti fi lágbára ṣe ni tẹ́ ẹ bá tún gbo ewé kò sí bí ẹ ṣe ṣe ewé tí ò ní sí power kọ̀ọ̀kan nínú ẹ̀ torí tó ewé ò ṣe é exhaust